Action para já reaction. Tu ba fe se kini ko igba ti ese gan ti ma dun yan o gbo le se o duro o do be okun je ki ma se ko se se ku nbe na je ma se ko ni san na nu hey Isaac you àwọn bàbá náà gbìyànjú sínú ilé wọn o pẹ̀lú gbogbo gbìyànjú yín náà gàrí lẹ̀ tó ń mu. Kí ló mẹ́lẹ̀ tí ń ṣe bí wọ́n gangan àbí torí gàrí tó ń mu. Èmi ò mọ ọmọ mú oyè tó bá ti pàfọ́ọ̀mù dírámà ẹ̀ tán kó bẹ́ẹ̀ mi gbé gàrí kí n gbé gẹ́ẹ̀ kan. Ẹ̀wọ́ ẹ máa mú gàrí. Èmi ò mú ẹja gbé gẹ́ẹ̀ kan. Ebi mo tiẹ mọnu le tẹlẹ ni. Báwo lo ṣe bu ọta gàrí tó ti tọ̀ sí ló tún mu. Ọmọ ó ikú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ ikú lójú ẹsẹ̀. Òwò lè sí kú báyìí tó bá jẹ́ prank ni mo rú prank tó mọ̀ ṣe o. Àtijọ́ tó ti ń jata mi tó ń jẹ ẹyọ mi. Nǹkan kan ò ṣe ọ. Ìgbà tí Christmas wá kọjọ́ méjì, wà ń disguise. Ó wá fẹ́ sọ mí dẹnu yẹ̀yẹ̀ ládùúgbò. Èmi nìkan ni wà ní rádìí ẹ̀ pa. Òun kálukú sì ti kádì rẹ̀ ńlẹ̀ ládùúgbò. Tí ìgbà tí ẹ̀ mú kan fi ṣe replacement. Òwò èmi ò ní jẹ́ okú gífà. Ìgbà tó bá fi gbomi gbẹ̀jẹ̀ bí méje. Orí tẹnu sẹ́ẹ̀tì pé kì í sáà dá mò ń bọ́ ṣe. Àbí ń gbé wèrè orí igba ni. Ẹ wo ta ní radio tó ní stroke o. Ìbí Abílàdé olóàrí gbọ́ kó bí kó mọ rí nǹkan fọkọ lọ lé jẹun ara fi tó wèé lè ṣe àkàbọ̀ ọmọ kú lé. Èmi ò lè mọ fowó tèmi ra tó wẹ̀ lì mọ́ kí wá láǹfààní pé mo wá lọ́ọ̀jì sóò tẹ̀ nígbà tí mo bá tún fowó ra tó wẹ̀. Eléyìí sì sọlẹ̀ ẹ̀tọ́ tèmi lè mi mú. Kò sáṣẹ̀ṣẹ̀ kankan nu kéèyàn rí nǹkan tó tọ́ síyàn kéèyàn ò sì mú. Àwọn òtẹ́nu kù ti ṣe gbogbo ẹ̀ mọ̀ owó téèyàn san. Mo ti mọ́ lọ́ọ̀jì látọjọ́ tí mo mọ́ ń fojú fò. Èmi náà múra yín wá lọ́tẹ̀ ni. Kí lolú ẹ̀ tún lè fọ́ kọ́ńbí náà o. Àbí ń gbé fàánù wọn ni. Fàánù ó tù olú ẹ̀ láṣìírí o. Olórí bu òsì mọ̀yàn náà ládùúgbò ẹ̀. Èmi ó kà bẹ sí àti pílókèsì inú báàgì ni. Yín sì yọ gbogbo gílóòbù wọn. Rìmútù yìí gan ó wúlò. Ẹ tí mo rọ àlejò tẹ gbà lónìí. Èmi ó sọ́tẹ́ẹ̀lì yín da oró. Mò ń bọ̀ jí lọ wá pọnpọ́n tí ò bá ń kọ́ àwọn igi bẹ́ẹ̀dì yìí. Yàrá ìmúmúmán. Ọlọ́gbẹ́ yóò dá fáwọn tó bẹ̀rẹ̀ protest yìí o. Ọ̀nà àtijọ́ àti múná sílẹ̀ fáwà. Àwa tún ti sọ protest ìdọ́sùn mi. Àwa ti sọ ibi tán ti ń protest ìdọ́fíìsì báyìí. Protest ilé gan ju péyàn jẹ benefit lọ. Ẹ̀wọ̀n oúnjẹ ti pọ̀ rẹ́kẹrẹkẹ. Ògùn gba torí nǹkan ṣe nǹkan lọ́lọ́run o. Ijó mo ti jẹ́ǹjẹ̀ mẹ́ta pé lójúmọ́. Mo wá dẹni tí ń yan fandánú oúnjẹ báyìí. Òun rè oúnjẹ àárọ̀ rè tọ̀sán rè talẹ́ rè tààrọ̀ ọ̀la rè. Àwọn ètò sì kù yìí ń sì rọra tún ta. Èmi tí mo mọ bísínẹ́sì ṣe bí nǹkan mi. Ẹ wo ta lè bí ń pa ládùúgbò èmi tí ń ṣe home delivery o. Àbí ń fẹ̀kan lọ sí ṣọ́ọ̀bù oúnjẹ bí wọ́n á ṣe ń kodé láti ibi protest mọ̀ kónú ṣọ́ọ̀bù àmọ̀tún ta fáwọn èèyàn. Èyàn gbọ́ àwọn jẹ́rú ayé báyìí kó wá ní protest ó parí. Protest ilé ò gbọ́ sì parí báyìí á ṣe wọdún tí ń bọ̀. Kódà ta bá tún parí ẹ̀ ń ṣàṣì yìí á tún bẹ̀rẹ̀ end Nigeria. Àwa tún ti dé sí yín lọ́rùn lónìí o. Mo ní tó wá ṣe ṣọ́ọ̀pù mọ́ṣáàṣì bí ò bóyá owó dẹ̀. Àwọn olùsìn ni wá ń kírun mọ́ṣáàṣì bí oje. Bàtó olùsìn oṣù tó ń kó. Wọ́n ò fi nǹkan kàn yẹn rògbò ju bàtà lọ ni. Ìgbà mo lọ mọ́ṣáàṣì ńlẹ̀ kí mo mọyẹ bàtà tí mo kó. Kí n kàn ráyè wọ mọ́ṣáàṣì kan Banana Island kí n kó bàtà 2 million kan kí n fi bẹ̀rẹ̀ bísínẹ́sì. Kọ́lọ́n sáwọn jìyàn ò sì bàtà kẹsẹ̀ bọ̀ ń bí. Kí n mọ́ lọ kó bàtà bàbá àmọ́ mu. Téèyàn báyìí lè kẹsẹ̀ bọ bàtà bàbá àmọ́ mu. Olúwarẹ̀ orin ìdẹ́kù tọ́nu kó tó dúró. Ashlox kan rè ọ̀bọ̀ ń tiẹ̀. Salam alaikum. Wa alaikum salam.